ẹ̀yin olùfẹ́ wa nílé oko a ní ká fi àsìkò yìí kí yín pé merry christmas and happy new year in advance. Ẹ wo ẹ ṣe gidi gan a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ wo a dúpẹ́ o a dúpẹ́ a rí bẹ́ẹ̀ ṣe bá wa repost video wa bẹ́ẹ̀ ṣe bá wa ṣe ẹ̀ tẹ́ like ẹ̀ like ẹ̀ ẹ̀ tẹ́ tún comment ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ní data. Àtẹ̀yìn tẹ́ ní data ẹ̀ ṣe olóòwò bá wa pèsè data fún mi olóòwò bá wa repost mi ẹ mọ bí amọ bí tí a ti bẹ̀rẹ̀ amọ bí tí a dé àti tí mo bí tí a lọ ẹ wo ẹ ṣe tí wà lẹ́yìn nìkan bẹ́ẹ̀ ṣe ṣe náà ṣe máa ṣe bẹ́ẹ̀ni ẹ wo ẹ ṣe gan bẹ́ẹ̀ni yẹ kí ló tún kù báyìí káwá di ẹni adìẹ christmas bẹ́ẹ̀ni àwọn olóòwò sanwó bá mi sọ ah wọ́n ti pọ̀ ó máa korúkọ wọn jáde máa korúkọ wọn jáde di pastor sanwó di pastor ó ṣe o pastor fẹmi òkè ó náà sanwó ọ fẹmi òkè wọ ẹ ṣe sẹwọn náà sanwó ọ ẹ ṣe o jazz bẹẹ náà sanwó jazz bẹẹ ó ṣe mr fashola náà sanwó mr fashola ẹ ṣe o kọọdi guga náà sanwó kọọdi guga ẹ ṣe remote sanwó remote bẹẹ ni lo remote san $5,000 lọ san ah o ṣe o gan o pétéwu náà sanwó pétéwu ti sanwó dr smile náà sanwó dr smile wo tonisolo ni 29 29 december yìí òun náà sanwó ó máa bọ oṣù èlò ló san $2,500 lọ san ó gba gate fee náà ah tó sọ ni ẹ wo ìfọwọ́ bá fowó ẹ̀kún ẹ dr smile sì jẹ́wọ́ lẹ̀ o ìjẹ́wọ́ lẹ̀ bẹ́ẹ̀ ni.